àwọn kan bẹ ní gbèsè ayé rẹ tó ṣe rí pé micro camera ni wọn fi ń wu gbèsè ayé rẹ iná hom ya. Assalamu alaikum wa rahmatulahi wa rakiyatu. Arákùnrin kan ló lọ bá Imam Ahmad bin Ambal radiyallahu ta'ala anhu. Ó wá bi ní rẹ̀ wípé kífa sabilu ila salamati min annas. Ìwà fáwọn àgbà báwo ni ti bá kú ní àwọn àwọn èèyàn tí wọn ní sọ̀rọ̀ mi láì dá. Yẹn ni pé ó fẹ́ táwọn èèyàn lọ́rùn. Ó fẹ́ sin táwọn èèyàn ń fẹ́ fún wọn. Ìmọ̀ọ́mù wa fẹ́ fun lésì. Ó ní tọ̀rọ̀tí yìí wọ́n lá tẹ́ hóòtù mí nìhàn. Tó bá fẹ́ bọ́ láwọn àwọn èèyàn tí wọ́n ní sọ̀rọ̀ rẹ láìda. Ó gbúdọ̀ máa fún wọn gbogbo ìgbà ó sì ní gbà lọ́wọ́ wọn. Wọ́n òzú rẹ̀ kà wọ́n lá tó òzí him. Tí wọ́n bá ń fara ní ìwọ́n máa fara dẹ̀ wọ́n máa fara ní wọ́n padà. Wà tó kù di mọ̀sọ̀lẹ́ àhùn wọ́n lá tó kẹlẹ́fù hum bí kọ̀dọ́ himọ̀sọ̀lẹ́ hek. Gbogbo tó bá ti ń fẹ́ síwájú rẹ̀ owó lọ́fẹ́ ni ọfẹ́ jẹun ni gbogbo tó bá ti ń fẹ́ ó máa ṣe fún wọn ò ní tọrọ kankan lọ́wọ́ wọn wípé wọ́n gbúdọ̀ ṣe bí àbùkátà tiẹ̀ ẹ̀nìkan tó ṣe nǹkan fún wọn. Nígbà tí arákùnrin máa sọ̀rọ̀ ó ní ìnáha sọ́àbẹ̀tòn ya ìmọ̀ ohun tó kàkàlẹ̀ yìí ohun tó le fún yẹn nìkẹ́yìn láti ṣe ìyẹn ò lè ṣerú rẹ̀ tán àwa nísìn kíyàn tó ṣe nǹkan fún ọ ó ní yóò ṣe nǹkan fún ọ náà kó tó ṣe nǹkan fún padà òrí báwọn ó le yẹn ni wípé àwọn kan bẹ ní gbèsè ayé rẹ tó ṣe wípé micro camera ni wọn fi ń wu gbèsè ayé rẹ iná hom ya àìṣú na fi hayati akẹfẹrẹ mi máa ya àìṣú na fi hayati him bó bó ti ń lọ bó ti ń bọ bó ti ń sùn bó ti ń jẹ ni wọn ń wu ìwé òsì fúra yẹn ni wípé àwọn èèyàn tó bá ṣe dára sí ìyàwó rẹ àbọkọ rẹ wọn náà ti ń ṣe jù ìyàwó rẹ ti fún ọ lẹfọ jẹ ni tó bá tún ṣe rárá wọn ní ara bàdá yẹn láhùn àǹtí yẹn láhùn tó bá rìn wọn ní orin jù tó bá jókòó wọn lọ jókòó jù tó bá sọ mọ́sáàsì wọn ni ó ti le jù mọ́ ọ tó bá ń sin láhùn wọn ni iṣẹ́ wa nìkan ni kò mọ́ ọlọ́run ló ń pa òrì pé ó lè táyé lọ́rùn síbọ́lọ́ ti dá ẹ̀.